orúkọ mi ni Lásìsì Idris Olúwarẹ̀mílẹ́kún tí mo jẹ́ ọ̀kan pàtàkì ní ìlú Òkúnráyè tí mo dẹ̀ jẹ́ ẹni tí ìlú Òkúnráyè yàn lẹ̀ gẹ́gẹ́ bí aṣojú wọn ní Lekki Coastal Development Association ní present lensing. So mo wá fa àsìkò yìí képe ìjọba bàbá wa Olúṣọlá Sanwó-Olú tó jẹ́ pé wọ́n ti ń ṣe gbogbo méje lórí ọ̀rọ̀ yìí látẹ̀yìnwá wọ́n ti ṣe gbogbo ipá tó yẹ kó ṣe lórí ọ̀rọ̀ yìí látẹ̀yìnwá kó má débi tó dé ṣùgbọ́n gbogbo agé tí wọ́n bàbá wa Olúṣọlá Sanwó-Olú àwọn jẹgúdújẹrá olè tó jájojú wa ìlú ni tí wọ́n yàn tó yẹ kó ṣe ètò wọn ṣe náà bẹ̀rẹ̀ sí ní ta gbogbo property wa òun ló wá mú tí ó fi di pé ikú ṣẹlẹ̀ wọ́n pa ọ̀gbẹ́ni Tìjání Olúwaníṣọlá àmọ́ wọ́n á fàsìkò yìí pé bàbá wa Olúṣọlá the governor of Lagos State mò ń fẹ́ àsìkò yìí pé commissioner bàbá wa IG Túnjí Dìísù àti bàbá wa commissioner of police Lagos State Fatai Tijani àti DCP Pàǹtí Dayọ̀ Akínfẹ́yìwá kọjọ torí Ọlọ́run ikú tó pa Tìjání Olúwaníṣọlá kò gbọdọ̀ kúgbé ṣe là ń bẹ̀ yìí tá à ń rọwọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹ̀yin alágbára tẹ́ wà lórí ètò tí wọ́n wà lórí ìjọba lẹ́kọ̀ọ́ pé ẹ̀yà yóò gbọdọ̀ jẹ wá ọmọ yóò gbọdọ̀ kúgbé àfẹ́ ìjà àfẹ́ wàhálà àfẹ́ ìdààmú jẹ́jẹ́ wa láwà tá a protect ogún tíjọba ẹ̀tọ́ tíjọba fún wa táwọn kan tó bẹ̀rẹ̀ sí níta tàdé ní ẹ̀ẹ́dẹ̀ta property wa tán lójú wa so tó di pé comrade Wàsíù Ọlámọ́pọ̀ Ayéọlá ó gbé task force wa sí orí ilẹ̀ wa ní June 16 tó fi di ìṣekúpa ọ̀gbẹ́ni Tìjání Olúwaníṣọlá ọmọ 45 years ni lọmọ tá à ń wí ìtọ́ pa yìí kò dẹ̀ gbọ́dọ̀ kú gbé láfi ń pe gbogbo ẹ̀yin aláṣẹ àti olùdarí ìjọba nílùú kẹ́kọ̀ọ́ kẹsàánú wa kẹ má jẹ́ kọ́mọ ikú gbé ìjájọ́ òdodo là ń fẹ́. bí wàhálà ọ̀hún ti ṣe bẹ̀rẹ̀ nìyẹn o kí oríṣi tó ṣe odidi ẹ̀mí ni wọ́n sọ pé ó sọnù ṣùgbọ́n kí ni ohun tí ó dá wàhálà sílẹ̀ nílùú Ìbẹ̀jú Lẹ́kì níbo ni ọ̀rọ̀ ọ̀hún dé báyìí èlò tí àwọn tọ́rọ̀ kàn bá tẹ̀lé ṣàlàyé fún àwọn Yorùbá sọ o. kí àlàáfíà lè jọba kí ìdàrúdàpọ̀ kó má bàa sí òun náà ni a ṣe ní àwọn ẹ̀ṣọ́ agbófinró pé tí ọ̀rọ̀ bá ṣe bí ọ̀rọ̀ láàrin èèyàn méjì wọ́n bá mú tó ìjọba létí kí àlàáfíà lè bá wà náà ni ní ìlú Ìbẹ̀jú Lẹ́kì lọ́hùn wọ́n ní àwọn ìlú kan bíi 12 wọ́n wà tí ìjọba gba ilẹ̀ lọ́wọ́ wọn tọ́pàdà ní òkè láti gbé ẹ̀yẹ́gbẹ́ ilé iná ṣùgbọ́n dípò kí wọ́n kún fáwọn tí ọ̀rọ̀ kàn níṣe ni àwọn kan bọ́ síbẹ̀ tó ń ta tó ń ṣe gbogbo ẹ̀ etí nínú ẹ̀ náà ni ẹ̀mí ti bọ́ ẹ̀mí sọnù ẹni tí ẹ̀mí ẹ̀ wá bọ́ ẹni tí ẹ̀mí ẹ̀ sọnù bóò ni àwọn mọ̀lẹ́bí ẹ̀ ipò náà wà lénìí èyí náà ni mo àti àfi tọ ọ̀kọ́lá àwọn abẹnugan nínú ìgbìmọ̀ tí wọ́n yàn níbẹ̀ ṣé oníkan ni àjẹkó ṣe ẹni tí ẹni bá sì tó lẹ̀ dáadáa náà ni èèyàn ń tọ̀ lọ láti gbọ́ bí ọ̀rọ̀ bá ṣe jẹ́ èyí tí ó jẹ́ ti ìjọba náà ìjọba lè dá sí èyí tó jẹ́ ti aráàlú náà lè mọ̀ bàbá ẹ kalẹ̀ sórí ètò. Yes sir. orúkọ ní sáà lẹ́kùnrin rẹ̀. orúkọ mi ni Alhaji Lásìsì Idris Olúwarẹ̀mílẹ́kún. ọ̀rọ̀ wọn pa ni wọn ò pààyàn tó wà ní Ìbẹ̀jú Lẹ́kì báyìí lórí ọ̀rọ̀ Coastal Road kí ló ṣẹlẹ̀ gan. Lekki Coastal resettlement land nílẹ̀ wa Tìyé Ìmọ̀bìdó Ìlégé Ìdáṣọ̀ Lẹ́kùrú Ìtọ́kè Òkèṣègùn Màgbọ́ṣègùn Alásíá Òkúnráyè Ìdótun Ọlọ́mọẹwẹ. 12 ẹ̀ ni ṣé wọ́n fún wọn lẹ̀ wọn àbí wọn fún wọn lẹ̀. ìjọba ti ṣe ẹ̀tọ́ tó yẹ kí ìjọba ṣe ìjọba ti fún wa nílẹ̀ 10% wa which is 375 hectares ṣòdì sí pé kọ́ kọ́mítì tá a yàn nílùú kọ̀ọ̀kan kan lọ pínlẹ̀ yẹn bẹ́ẹ̀ kọ̀ọ̀kan pé ṣe lọ́bẹ̀ sí níta a dẹ̀ ti kọ̀wé sí gọ́vnà ti dissolve for resettlement committee láti August 21st 2024. ọdún méjì sẹ́yìn sá. Yes. ayé Sanwó-Olú yìí náà. Yes àwọn baálẹ̀ wá pàgbọ́n ti dissolve for committee yẹn but instead kan ṣe kínní we have gone a long way but n dákan máa rí ni wípé ní June 16 ní comrade Wàsíù tó jẹ́ chairman former chairman bẹ̀yẹn ṣọtí ń sìn tó dẹ̀ yẹ pé òun ló ń ṣe director London board member Lekki Worldwide sí títọ́ náà máa tó parí ṣọtí yẹ ṣùgbọ́n ìyẹn yàtọ̀ sí Coastal Development Association ọ̀tọ̀ ni wọ́n there is difference between board Lekki Worldwide board and Lekki Coastal Development Association ṣòyìn sí ìdámáyé ni pé comrade Wàsíù Ọlámọ́pọ̀ Ayéọlá ló gbé task force wá sórí ilẹ̀ ní on the 16th June 16 ṣòyìn sí tó fi lédì pé wọ́n pa
Tìjání Olúwaníṣọlá. so bàbá tí a bá ń sọ nípa ọ̀rọ̀ ilẹ̀ tí ẹ ní ìjọba gbà yìí ọdún wo náà gbà á wọ́n gba ta ló wà nípò nígbà náà. wọ́n gba ilẹ̀ yẹn láyé bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, the present president, nígbà tó ń ṣe gómìnà Lagos State ní 2005 wọ́n acquire ilẹ̀ wa which is 7,500 hectares lọ́wọ́ wa. Wọ́n dẹ̀ ṣe MOU pẹ̀lú àwọn Lekki Coastal area tí wọ́n gba ilẹ̀ lọ́wọ́ ẹ̀ ládéhùn pé wọ́n máa fún wa ní 10%, which is 7,500 hectares. At the end of the day, wọ́n float ẹ̀ pẹ́ Lagoon nínú wọ́n á ṣe 750 yẹn sí 2 area which is Lekki Coastal Development Association and Ẹ̀pẹ́ Lagoon. So wọ́n á pè ní 375. Ẹ̀pẹ́ Lagoon wọ́n ń ṣe nǹkan wọn létò olúkálùkù àwọn tó wà ń bẹ̀ wọ́n gba ẹ̀tọ́ wọn. Gbogbo family tó wà lẹ́pẹ́ Lagoon yẹn committee bẹ̀ wọ́n ṣe gbogbo ẹ̀yẹ kan ṣe. Táwọn committee táwọn coastal ń bí headed by Comrade Wasiu Ọlámọ́pá Ayéọlá instead kan pínlẹ̀ ṣe lọ́bẹ̀ sí níta. Lekki Coastal area ni wọ́n fi acquire 750 hectares. Inú ilẹ̀ ẹni Dangote refinery wà, inú ẹ̀ ni fertilizer wà, inú ẹ̀ ni gbogbo àwọn tó ń ṣe ọrọ̀ ajé lẹ́ni inú ilẹ̀ ẹni wọ́n wà. So gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ fún wa ní 375 hectares. So pé káwọn committee yẹn kó lọ pín ilẹ̀ ìṣòdì sí pé kọ̀ọ̀kan pín ṣe lọ́bẹ̀ sí níta. Ta ló ní kó pínlẹ̀ fún sáà? Kó pínlẹ̀ fún àwọn host community méjìlá àwọn community tó gba ilẹ̀ lọ́wọ́ ẹ̀. ṣáà lè morúkọ àwọn ìlú yẹn ṣe orúkọ ẹ̀ ó bẹ̀rẹ̀ láti Tìyé, Ìmóbìdó, Ìlégé, Ìdáṣọ̀, Lékuru, Ìtọ́kè, Òkèṣègùn, Màgbọ́ṣègùn, Alásíá, Òkúráyè, Ìdótun, Ọlọ́mọẹwẹ́. méjìlá ẹ̀ ni Bẹ́ẹ̀ni. ṣé wọ́n fún wọn lẹ̀ wọn àbí wọn ò fún wọn lẹ̀. Ìjọba ti ṣe ẹ̀tọ́ tó yẹ kí ìjọba ṣe. Ìjọba ti fún wa nílẹ̀ 10% wa which is 375 hectares. Ṣòdì sí pé kọ́ọ̀n committee tààyàn nílùú kọ̀ọ̀kan kan lọ pínlẹ̀ yẹn bẹ́ẹ̀ kọ̀ọ̀kan pé ṣe lọ́bẹ̀ sí níta. A dẹ̀ ti kọ̀wé sí gọ́vnà ti dissolve resettlement committee láti August 21st 2024. ọdún méjì sẹ́yìn sáà. Yes. ayé Sanwó-Olú yìí náà. Yes. Àwọn bánẹ̀ wá pàgbọ́n ti dissolve committee yẹn. But instead kan ṣe kínní we have gone a long way. But nígbà kan máa rí ni wípé ní June 16 ní Comrade Wasiu tó jẹ́ chairman former chairman bẹ̀ yẹn ṣòtẹ́sì tó dẹ̀ yẹ pé òun ló ń ṣe director London board member Lekki Worldwide sí títọ́ náà máa tó parí ṣòtìyé ṣùgbọ́n ìyẹn yàtọ̀ sí Coastal Development Association ọ̀tọ̀ ni wọ́n there is difference between board Lekki Worldwide board and Lekki Coastal Development Association ṣòtẹ́sì ìdámáyé ni pé Comrade Wasiu Ọlámọ́pá Ayéọlá ló gbé task force wá sórí ilẹ̀ ní on the 16th June 16 ṣòtẹ́sì tó fi lédè pé wọ́n pa Tìjání Olúwaníṣọlá. Task force Lagos State government headed by Akerele. Supo tó dẹ̀ lead the operation Supo Adéwálé the operation officer tó lead the team yẹn wá. Which I spoke to him by myself on the phone. Nígbà táwọn ọmọ pè mí pé àwọn task force wà lórí ilẹ̀ ó dẹ̀ ní kán gbé fóònù fún torí àti fẹ́ competition sí task force tẹ́lẹ̀. Ìṣòdì sí so along bá yẹn ṣe kí ni yẹn so ní ọ̀dà wa pé kán kúrò bẹ́ẹ̀. So àwọn boys tí wọ́n kó wá táwọn tó kó wá náà kíkọ́ náà àwọn boys tó wà ní site mọ́lẹ̀ náà gbé sínú mọ́tò wọn. So nígbà tí wọ́n lu pa tó ní gbogbo lẹ̀ escape mọ́ lójú sílẹ̀. Ẹni tó wà ní oko tiẹ̀ tó lórí. níbi tó ń jù sí. níbi tó ń jù sí tọ́ni pé ó ṣì mí so current school ẹ̀ òdò hospital tó fi give up. That was June 16. ẹni tó wá kú ìkí lórúkọ ẹ̀ sáà. Ohun tó kú ni Tìjání Olúwaníṣọlá lórúkọ ẹ̀. tó níyàwó tó lọ́mọ. Ó níyàwó lọ́mọ. So tí ń sìn so ọmọ 45 years ni. fọ́tò ẹ̀ sì wà. ṣé fọ́tò ẹ̀ wà. Fọ́tò ẹ̀ wà. Fọ́tò ẹ̀ gbogbo fọ́tò gbàtà gbé sọ mọ́ṣúárì everything wà intact. Wọ́n dẹ̀ ti ṣe autopsy ẹ̀. So tí ń sìn ní August ní Thursday tó lọ yìí wọ́n ṣe autopsy ẹ̀ ní Ìkẹjà. kí àlàbà ok ohun tí fún ní èsì autopsy báyìí. So bẹ̀tẹ̀ àwọn ọlọ́pàá tó wà ní ṣáàjì ẹ̀ sọ pé autopsy result wà lọ́wọ́ àwọn. The report case ẹ̀ fún CP we write a petition to CP ní on the 17 June 17 18 so CP dẹ̀ ṣe normal tí 1 minute kìíní ẹ̀ sí pàǹtí àwọn pàǹtí
so wọ́n dẹ̀ àwọn náà speak náà wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ but to surprise ni pé wọ́n arrest main suspect which is Wasiu Ọlámọ́páyọ́lá ní àná wọ́n dẹ̀ detain ẹ̀ yes wọ́n detain ẹ̀ ní around 4 p.m. so wọ́n dẹ̀ release ẹ̀ ní around 7 p.m. nírọ̀lẹ́ lánàá yẹn 3 náà hours lánàá yẹn náà so that is why àwọn ké pe ìjọba àwọn ké pe commissioner of police Lagos State to save our soul ṣòtíyé so kọ́ bá wa bá DCP Pàǹtí sọ̀rọ̀ ṣòtíyé ìyá ọgbọ́dọ̀ ọmọ wa ò lè kú gbé ṣòtíyé kí a máa jẹ wá o ṣọ́bà gbé bọ́ ṣe máa gbé ìdájọ́ òdodo là ń wá lórí ikú ọmọ yẹn. nígbà tí wọ́n fi ẹni yìí lẹ̀ sà Yes sir. ǹjẹ́ tí ẹ padà sí station yẹn pé tó ẹni tá a mú wáyé ti fílẹ̀ kí ló ṣẹlẹ̀. aṣọ èmi fúnra mi pé mo pé ọlọ́pàá túpọ̀ tó wà ní ṣáàjẹ́ ẹgbẹ́ kí ló ṣẹlẹ̀ so wọ́n ní wọ́n gá tẹ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n gá bẹ́ẹ̀ lómi pé kì í ní kò mìíràn anything ìṣòdì sí so n tó ṣẹlẹ̀ lánàá nìyẹn. so lákòótọ́ sà Yes sir. ipe wọn fílẹ̀ kó máa wọlé yẹn òun kọ́ ni ó ń bí ẹ̀yìn nù sí àbó ni àbí kí lè fẹ́ kí ìjọba ṣe báyìí. ohun táwọn fẹ́ kí ìjọba ṣe ni pé táwọn àrò ni wípé as a murder suspect kò yẹ kó release ẹ̀ lánàá. kó ti bẹ̀rẹ̀ lé ẹjọ́. Yes kó ti bẹ̀rẹ̀ lé ọjọ́ kán parí ìwé kán ti bẹ̀rẹ̀ kán máa continue investigation wọn ṣòdì sí ó dẹ̀ ti bẹ̀rẹ̀ lé ọjọ́ ibi ń dáwà belief nìyẹn ṣòdì sí bẹ̀ẹ̀ta ìwé ohun táwọn dẹ̀ wá fẹ́ ni pé kí commissioner of police Lagos State ṣòdì sí kí wọ́n jọ kí wọ́n bá wa ṣe ìdájọ́ òdodo lórí ẹ̀ torí àti Pàǹtí o under CP náà wà ṣòdì sí ń ta fẹ́ nìyẹn. ẹni tí ó ṣe okùnfà ẹni tó jáde láàyè tẹ́yìn nígbà kó local tax force wọlé Yes ọmọ ìlú ló ní àbí kì í ṣe àbí àbálejò. kì í ṣàlejò ọmọ ìlú ni òun ló head the committee ló head the committee former committee committee tó ní kó ló máa pè lẹ́yìn Lekki Coastal Development Association tẹ́lẹ̀ ṣòyìn sì tó ní kó lọ pínlẹ̀ fọ́nrán tó pín tó ń tà pẹ̀lú àwọn tíìmù ẹ̀. owó àti wọn ta tó ń talẹ̀ yìí ọba wà o àwọn òbí náà wà. ìlú méjèèjìlá tí ó kọ́fà bẹ̀ yẹn kò pọ̀ lọ́ba kò sọ́ba ń bẹ̀ baálẹ̀ lọ ní. ṣùgbọ́n Lẹ́kì gangan agbọ́pọ̀ bá wà Lẹ́kì. ìlú ọ̀tọ̀ ní Lẹ́kì kò kàn wọ́n. bọ̀ tí ò bá ti ẹ̀ bí ọba Lẹ́kì. bẹ̀ẹ̀ ọba nígbà tí wàhálà yẹn lọ òun the same man yìí náà lọ bá kábíyèsí onílẹ́kì ṣòtẹ́ sí kábíyèsí Lẹ́kì rẹ̀ pé àwa èmi tẹ́mi sọ̀rọ̀ ìpẹ̀lú àwọn tí mi ó rẹ̀ pé àwọn baálẹ̀ méjèèjìlá tó ní ìlú yẹn tó kó fà ibi tí rẹ̀ wà lórí ẹ̀ ṣòtẹ́ sí kábíyèsí dẹ̀ bá wa sọ̀rọ̀ so wọ́n fún òun Wàsíù Ayéọlá yìí ní 3 months kò fi ṣe handing over pé ká fún òun ní 6 months kó wá fi ṣe handing over ọgbọ́n ìjọba fẹ́ lómi ṣòtẹ́ sí at the end of the day so kábíyèsí ni wọn lè fún ní kábíyèsí onílẹ̀ kí àwọn baálẹ̀ àti àwa àgbà 6 months wọ́n bẹ̀ fún 3 months àdẹ̀gbà so 3 months yẹn ti lapse ní June 2025. látọ̀ tó kọjá ọdún. Yes látọ̀hún ló ti lapse ṣòyẹ́ sí so the same thing lamari ló lọ fi gbé task force wa. aṣọ ajẹ́ pé Lekki Coastal Development Area kò sí pé bí àwọn kan ló ń darí báyìí. ayé pé kò sí sáwọn kò sí committee báyìí. nígbà tí gọ́ọ̀mẹ̀ntì dissolve settlement committee a lọ sí assembly èmi tí mo sọ̀rọ̀ yìí pẹ̀lú team mi pẹ̀lú Wàsíù pẹ̀lú àwọn committee ẹ̀ former chairman nìyẹn táwọn sọ̀rọ̀ Wàsíù Ayéọlá yìí wọ́n yìí assembly invite wa headed by Ẹ̀pẹ́ constituency 1 state assembly Honorable Musa Ayétọ̀bùn Abíọ́dún ṣòdẹ́ sí the PS commerce everybody all protocol wà lórí yòókù that no the governor ti dissolve the settlement committee ṣòdẹ́ Lagos State tí PS àìná ní ẹjọ́ sọ fún wa wípé ká lọ mú 30% composition of that Lagos State settlement committee coastal settlement committee yẹn so the host community máa mú 30% government máa mú 70% 30% yẹn náà ní ká lọ mú wá ní Dr. Àìná pé àti ìjọbùn committee yẹn ní assembly pé kí n máa tó ń comrade Wàsíù yẹn ká lọ mú 30% wá. ipò lẹ́yìn ní Musa. èmi ni mo ẹ́ẹ̀dì àwa tá à ń jàjà agbára àjọ ọmọ ìlú méjèèjìlá. orúkọ wa ni concerned indigene of Lekki Coastal affected only. nígbà kan á mú ẹ̀yin mú méjì kalẹ̀ báyìí náà kún yín ẹ wá jẹ́ mẹ́ta ǹjẹ́ tí ẹ rí ìjọba òun ṣe. àti kọ̀wé ń sìn
the balance and then wọ́n ti forúkọ wa lọ sí state wọ́n ti kọ́ sí gómìnà wọ́n ti mú sí gbogbo tí ẹ kó lẹ́nu kó lọ àwọn ń dúró pé gómìnà inaugurate là ń dúró dé. kẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́. yes so nígbà tí gómìnà jẹ́ láti di pé wọ́n ti dissolve wọn yẹn kọ́ má lè dúró lọ máa talẹ̀ yẹn mọ́ la kó àwọn èèyàn wá síbẹ̀. ìṣòdì ń sì so kọ́ lè máa ṣọ́ ilẹ̀ kọ́ má lè tápà ẹ̀ mọ́ kọ́ má lè ṣe anything tí ó ti yé àwọn wà lè wọ bẹ̀ mọ́ ìyẹn àwọn wà sí yẹn tó dissolve yẹn kọ́ má ti lọ ta tán. ìṣòdì ń sì torí ohun tó ń sọ fún wa nínú ọ̀dọ̀ kábíyèsí onílẹ̀kẹ̀ ni wípé tí wọ́n bá fẹ́ ṣe handinova ṣe ní káwà kó òrùkó tàbí àwọn pé kí ni wọ́n fẹ́ ṣe tó bá ṣe handinova ilẹ̀ ṣe bó ní perimeter sọ fílẹ̀ ti máa ṣe jẹ́ sí ọgbọ́n olè jìbìtì ẹni ìyẹn làwá ṣe ìyàn ara wa sóko tàbá ń ṣọ́ oko yẹn ibi tí ẹ ti wọ́n ń ṣọ́ oko lọ́wọ́ tàbí ń ṣọ́ oko lọ́wọ́ tax force ti wọlé so láwọn ọmọ tí wọ́n ń ṣọ́ oko ó ní Tìjàní Olúwa níṣọlá ẹ̀ tí wọ́n pa tí ó ti yẹn sí so March 16 March 13 sorry lọ́kọ̀lọ́ gbé task force wà ní task force yẹn dé ní around 3 p.m. tó wá fún wọn ní pé tó bá di Monday Thursday March 13 tó bá di Monday àwọn bá demolish gbogbo bẹ̀yẹn jọyìn sí adẹ lọ sí task force office a competition lọ́yà wa competition azọ̀mí wọn competition wa pé àwọn tó wá bá yín ẹ má wá o àwọn tó wá bá yín ẹ̀kọ́ wọn ní kankan pẹ̀lú ibẹ̀ yẹn mọ́ o jọyìn sí wọn dẹ̀ wá ń jọ yẹn wọn wá Monday yẹn ngbà tó competition wa wọn pẹ̀lú àfúrà kó wá defend petition lọ́yà wa lọ síbẹ̀ jọyìn sí wọn dẹ̀ wá Monday yẹn so ìmá wá wọn wá ní June 16 yẹn ìyẹn oṣù tó kọjá yìí tó fi pa Tìjàní Olúwa. so eléyìí tí ẹ wá ṣe sí pé justice for yes làwọn after. àwọn ìkọkùnrin yẹn kò kú bẹ́ẹ̀. wọ́n máa kú bẹ́ẹ̀. ṣùgbọ́n kọmítì ẹ̀yìn méjì tí ẹ̀yọ̀kan tàwọn balẹ̀ iṣẹ́ ṣe ń lọ lórí ìyẹn bí wọ́n ṣe máa inaugurate ti ìjọba máa. because the matter yẹn ti wà wájú governor àti attorney general of the state. so ariwo tí yóò wà lẹ́sìn pé gbogbo petition ta kọ yẹn minute governor ti minute ẹ̀sìn attorney general. ìṣẹ̀lẹ̀ sí so ìyẹn tí ikú tó fi pa tó fi kó task force wá sí tó fi pa ọmọ yìí gangan ni issue wa for now. tẹlifíṣàn Àlọ́ fún ọmọ Yorùbá kò ṣàlàyé bá Alhaji Wasiu Ayọ̀ọ́lá sọ̀rọ̀ lórí oríṣiríṣi ẹ̀sùn tí wọ́n fi kàn án ọkùnrin náà ti bá a sọ̀rọ̀ kí ló ń torí gan-an ẹ máa bá wa kà lọ. Ayọ̀ọ́lá o. inú mi dùn sà. Alhaji Ayọ̀ọ́lá. inú mi dùn sà. yà mo ní àwa sí Lẹ́kì lánàá sòsòrò tí a wá ṣe wọ́n ní àwọn task force kan pé wọ́n wá sí orí ilẹ̀ coastal development so nǹkan tí a wá gbọ́ ni pé wọ́n ní task force yẹn wọ́n ní ẹ̀yin ni ẹ̀ṣẹ̀ ọ̀nà bí wọ́n ṣe wá and because of pé wọ́n invade bẹ́ẹ̀ tó wá kó àwọn tó wà lórí ilẹ̀ wọ́n lẹ́nìkan pé wọ́n gbé boy kan Tìjàní a young man of 45 years old wọ́n pé ó dẹ̀ kú in the process. báwo lọ̀rọ̀ ṣe jẹ́ sà. mi ò mọ̀ bóyá èèyàn kan kú àbí èèyàn nǹkan tó ṣẹlẹ̀ ni pé máa fún ẹ ní background information. ó yá. gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan èmi ni Alhaji Wasiu Ayọ̀ọ́lá. okay sir. so èmi ni chairman Lekki Coastal Area Development Association. okay sir. so ẹgbẹ́ yẹn ló represent àwọn ìlú tíjọba gba ilẹ̀ náà ní 1, 2, 3 àwọn ìlú yẹn jẹ́ 15 báyìí. okay sir. ń gbọ́ mi. mo ń gbọ́ àbí pẹ̀lú yín sà. àwọn ìlú yẹn jẹ́ 15. okay sir. so àwọn ìjọba wọ́n dẹ̀ nínú agreement tájọ ṣe ìwé àdéhùn tájọ ṣe wọ́n ní táwọn bá gbalẹ̀ láti fi ṣe free trade zone àwọn máa fún wa nínú ẹ̀ padà. okay sir. so ìgbà tó dẹ̀ máa fún wa náà gbé wa lọ síbẹ̀ yẹn. okay sir. so sí ọ̀pọ̀ wà lórí ilẹ̀ yẹn ní orúkọ Lekki Coastal Area Development Association. okay sir. ìgbà tó máa di oṣù kẹta lọ́dún tó kọjá ká má parọ́ gùn òun ni èmi pẹ̀lú àwọn olóyè ẹgbẹ́ tá a lọ síbẹ̀ bá a ṣe bá àwọn Rẹ̀mí Làtífì àti òun ló lìdí Rẹ̀mí Làtífì. okay sir. Mọ̀rúfú ẹ̀rù òbodò Wàsíù Ògúndípẹ̀ Jayéọlá Jamiu tá a bá wọn lórí ilẹ̀ pẹ̀lú àwọn ọmọ ìbọn àdá oríṣiríṣi
kí ló dẹ̀ ṣẹlẹ̀ mo ń gbọ́ yín sà. wọ́n lé wa kúrò ńbẹ̀ pẹ̀lú ìbọn àtàdá ni àwa kẹ̀wé ṣe jàgídíjàgbó èèyàn so kò yẹ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí fóònù bẹ́ẹ̀ ó yẹ kí n sọ pé kó wá rí mi ni bẹ́ẹ̀ àwọn kan nú àwọn journalist tí wọ́n train bẹ́ẹ̀ ni sà. láì bá anybody sọ̀rọ̀ tó bá kàn gbọ́n kankan wá kàn lọ sí press ìgbà tó ti pè mí gbọ́dọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀. inú mi dùn gan sà, inú mi dùn gan. so a ṣe jàgídíjàgan èèyàn la bá wò pé ká bá kọ lẹ́tà sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá nílẹ̀ ń bí gbogbo ibi tá a gbọ́ lọ máa gbowó lọ síbẹ̀ wọ́n dẹ̀ kọ̀ntínú wọ́n ń talẹ̀ wọ́n ń ṣe oríṣiríṣi so bá a ṣe kọ lẹ́tà sí Lagos State Ministry of Justice ìgbà tó jẹ́ pé Lagos State government ló fún wa nílẹ̀ so wọ́n dẹ̀ ní kóòtù kékeré kan ń bẹ̀ tó jẹ́ pé téèyàn bá complain nípa ọ̀rọ̀ lẹ̀ wọ́n á set up committee akọ lẹ́tà tí wọ́n dẹ̀ set up committee wọ́n pe àwọn tá a dárúkọ so wọ́n pe Ministry of Commerce tó supervise gbogbo area yẹn Ministry free trade zone wọ́n pe land láti jẹ́rìí wọ́n yẹ gbogbo ìwé tó ní kálukú ní CAC registration of the association tí orúkọ àwọn tó jẹ́ trustee association wà ń bẹ̀ attender C of O tó name after the association wọ́n béèrè lọ́wọ́ wọn ìwé wo lẹ ní wọn ò níwèé kankan wọn ò ríwèé kankan parade ìwà gidi àwọn kọmitì ẹ̀dẹ̀ wọ́n nu ṣé ń gbọ́ mi. àmọ́ àpòlísà. kọmitì wọ́n nu ibi ẹ kúrò ń bẹ̀ yẹn o so oṣù kìíní lọ oṣù kejì lọ àárín wọn pé kọ́ kúrò àti wọn kọ lẹ́tà padà sí Ministry of Justice àwọn pípù yìí kọ́ wọn ò kúrò o so kí ìjọba wa bá lé wọn o wọ́n lè sọ pé àwọn ti gbọ́ Ministry of Justice through that committee àwọn lọ́kọ̀ judgement tó ń lọ tó ń fẹ̀ǹdẹ̀ lọ sí ọ̀dọ̀ task force Lagos State task force on land grabbing pé kọ́ lọ síbẹ̀ kọ́ lọ àrẹ́ǹtì àwọn tó wà ń bẹ̀ kọ́ dẹ̀ lé wọn kúrò tábà rí àwọn fẹ́ǹsì tó ti ṣe kọ́ fọ́ gbogbo ẹ̀ àwọn task force bẹ̀ wá ní on the 15th of June wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lọ sọ pé àwọn ọ̀gá wọn tó pè wọ́n lókè wọn ò ríṣẹ́ yẹn ṣe wọ́n ṣe padà dá èyí tèmi mọ̀ nìyẹn o. okay so lórí ọ̀rọ̀ tí. nígbà là ń gbọ́ lọ sọ pé ìjọ ti passport wá èèyàn kan kú nǹkan kan gbá kan passport ló lè ṣàlàyé yẹn o èmi Wàsíù Ayéọlá chairman Lekki Coastal mi ò pẹ̀lú àwọn passport lọ sóko passport lápè ìjọba dẹ̀ ló dá passport sílẹ̀ kó wá ṣiṣẹ́ fún àwọn láti lé àwọn ajagunbalẹ̀ kúrò lórí ilẹ̀ so wọ́n ní èèyàn kan kú èmi ò mọ̀ bóyá èèyàn kú àbẹ́yàn ò kú o mi ì bá passport lọ síbẹ̀ nǹkan táwọn ti gbọ́ passport ló lè ṣàlàyé nǹkan tó jẹyọ ń bẹ̀ o. ṣé ń gbọ́ mi sà nǹkan táwọn ti gbọ́ ni pé wọ́n nígbà tí àwọn tax ọ̀sẹ̀ wá wọ́n láwọn táùtù náà kún wọn àwọn ọmọ gànfẹ́ wọ́n lọ pẹ̀lú àwọn tax ọ̀sẹ̀ wá ṣó ṣe kékeré rí bẹ́ẹ̀ sà. irọ́ nìyẹn irọ́ pátápátá ni so lẹ́tẹ̀rẹ́ àbọ̀ bí passport ṣe ń ṣiṣẹ́ wọn so to the best of my knowledge Black Maria méjì náà ni wọ́n gbé wá wọ́n dẹ̀ kó àwọn ilọ̀t oríṣiríṣiríṣiríṣi so èmi ò passport ò ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ ilé àbọ̀ ìṣó ṣé ti wà ládùúgbò ṣé ti wà. àwọn ọlọ́pàá dìgbò olùjà náà máa ń ṣiṣẹ́ passport ló lè ṣàlàyé ìgbà tẹ́lẹ̀ ò pẹ̀lú passport lọ síbẹ̀. ok ẹ̀yin ò sí mẹ́ǹjọ́ náà sọ. ṣe jẹ́ sí mi báyìí. ṣe gbọ́ nǹkan tí mo sọ. mo gbọ́ yín mo ní gbogbo èmi náà béèrè pé mo ní ṣé ẹ̀yin ò sí mẹ́ lọ́jọ́ yẹn sà ẹ̀ bá wọn lọ. mi ì bá wọn lọ síbẹ̀ o. ok sà àwọn láti tí wọ́n sọ fún wa tí àwọn láti gbọ́ lànà. ṣé mi tán lé tán fìbọn lé ṣé mi bá lágbára láti lé wọn kúrò ńbẹ̀ ṣé mi máa lọ kọ lẹ́tà síjọba. ṣé máa kọ lẹ́tà síjọba ṣé kíjọba bá mi lé wọn. ṣé ìgbà tíjọba dẹ̀ fẹ́ wá èmi máa tó wá ṣàyà gbàgbà èmi tẹ́ mọ̀ pé èmi gangan náà wá. So I'm a retired public servant with Lagos State government. I retire as a director.
so mi ò ń ṣe ajagunbalẹ̀ àwọn ní ajagunbalẹ̀ tó ní question láti answer so kò dẹ̀ tí wọ́n ti lè pẹ́ tó gbogbo ìtọ́ ń parọ́ èèyàn kan kó èèyàn kúrò ẹni tán bí ẹ̀rọ náà parí ọ̀tán rẹ̀ táàbọ̀ ló lè ṣàlàyé táàbọ̀ ló lọ síbẹ̀ láti lọ ṣiṣẹ́ ẹ̀. so bàbá kí a tó máa lọ sà káwa fẹ́ lè ṣe lọ díẹ̀díẹ̀ ohun tá a gbọ́ ni pé wọ́n ní ìgbìmọ̀ tí ẹ head yẹn wọ́n ní wọ́n ti dissolve fún. irọ́ nìyẹn tọ́ba ti ìgbìmọ̀ tèmi wà tọ́ba jẹ́ pé wọ́n ti dissolve ẹ̀ ṣáwa máa ní ẹ̀tọ́ láti tún kọ lẹ́tà síjọba pé kí wọ́n bá a ṣiṣẹ́ kíjọba dẹ̀ wá ẹ̀yin náà ẹ̀yin tẹ́ ń bá mi sọ̀rọ̀ tó bá jẹ́ oníwèé ìròyìn mi ò tí ì gbọ́ orúkọ tí fi yẹn dáadáa. Alóore TV ni sà Alóore TV. tó bá jẹ́ pé wọ́n ti tó bá jẹ́ pé tòótọ́ ni wọ́n ti ìgbìmọ̀ bí pé wọ́n ti ìṣàkóso ẹ̀ ṣé àì máa ní ẹ̀tọ́ láti kọ lẹ́tà síjọba pé ìjàmbá yìí ń jẹ wá àwọn agbèjà wa ò ṣé ìjọba máa wá ìyẹn ìkíní ìjọba Lagos State Government wọ́n máa ń fún wa ní 2.5 equity share lórí profit tó bá make tí ìjọba bá make ní future zone ní ìgbà tá ìfẹ́ ṣe léyà ìjọba ìfún wa èmi náà ìfìràn sí gbogbo àwọn ìlú yẹn tó ní kálukú dẹ̀ gbà tiẹ̀. ẹ̀yin béèrè lọ́wọ́ àwọn pé dọ́kúmẹ̀ntì kẹ́yìn gan tó máa gbẹ́nu sọ fún wọn yìí ẹ béèrè lọ́wọ́ pé dọ́kúmẹ̀ntì wọn ló wà láti ọmọ ilẹ̀ tó wà lóde yẹn. so kí ni dọ́kúmẹ̀ntì tó ní lóde ẹ̀ ìjọba tí Lekki Coastal tó nílẹ̀ is registered association so I am the chairman board of trustee of the association so tí ọ̀fọ̀ Lekki Coastal ló wà lórí ilẹ̀ ìwé wo làwọn ní táwọn sọ pé tẹnu ara wọn ti ẹ̀fáyà irọ́ náà ń pa o so èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí náà èmi náà ni mo represent as the chairman of Lekki Coastal èmi ni mo represent gbogbo àwọn ìlú yìí ní board of Lagos State board of Lekki Investment Company created by Lagos State so tó bá jẹ́ pé tẹ́nà mi ti ẹ̀fáyà ṣé ìjọba máa ṣe Lagos State governor ló appoint the directorship into the board. nǹkan táwọn tiẹ̀ sọ irọ́ náà ń pa nítorí pé ṣé ń gbọ́ mi sà wọ́n di ajagunbalẹ̀ ẹ̀rọ oríṣiríṣi náà pa. ṣé ń gbọ́ mi sà nǹkan tí àwọn tiẹ̀ sọ ni pé wọ́n ní lẹ́yìn tí ìjọba ti fún yín ní percentage wọ́n ní kí ní ẹgbẹ́ 75 ní tẹ́lẹ̀ pé later lọ sọ ní 35 point kìíní kan ìyẹn ṣí àsìn pé nǹkan tó wọ́n ní àwọn òlú tó wà lábẹ́ Lekki kìíní kan Lekki Coastal Development yẹn wọ́n ní méjì lára àwọn òlú yẹn pé dípò kí ẹ̀yin tẹ́jọ́ lórí kẹ́pín ẹ̀tọ́ kálukú fún wọ́n ní ṣe lẹ́bọ́ sórí lẹ̀ tẹ́ ń talẹ̀ wọ́n lé lẹ́ẹ̀kan ló wá mú àwọn concerned indigene ló máa wọn dìde táwọn dẹ̀ kó ẹ̀rọ lọ sí assembly kó tó gbọ́n níwẹ̀ gàbí pé ẹ̀yin tí ẹ tẹ́ ń darí Lekki development area wọ́n disband yín wọ́n á ní pé kí àwọn baálẹ̀ kan mẹ́nìkan wá káwọn táwọn jẹ́ concern káwọn mẹ́yàn méjì wá ṣe gbọ́ sí arrangement sà. mẹ́yàn méjì wá síbo. láti máa ṣojú agbègbè yẹn lẹ́yìn tí wọ́n lọ disband di committee tí lọ́nà ṣètò lọ́ní gọ́ọ̀mẹ̀ntì ní. ṣé Lagos State government ló sọ bẹ́ẹ̀ àbí aso assembly ló sọ bẹ́ẹ̀. àwọn tí wọ́n bá a sọ̀rọ̀ náà sọ ilé fún wa sà ẹjọ́ tó rò fún wa làwọn fi ń béèrè question lọ́wọ́ yín sà nǹkan tó lé fún wa lápò. ẹjọ́ tó rò fún yín yẹn kò tí nǹkan kan bẹ irọ́ ló ń pa èmi ti ṣàlàyé ẹ̀ fún yín tòótọ́ lọ gbé wa lọ sí aso assembly pé náà ilẹ̀ tọ́tọ́ bá ń tà yìí nígbà tá a máa débẹ̀ nígbà tí màá di chairman gbogbo ilẹ̀ yẹn pátápátá làwọn ìlú tó níbẹ̀ yẹn ọ̀ṣọ̀rọ̀kọ̀ orígọ̀rìgọ̀ Lẹ́kì nọ́tìtà. so sí ọ̀fọ̀ yìí náà ni mo fi padà síbẹ̀ tí mo fi gba ilẹ̀ yìí padà. àwọn tó wá ti tà fún táwọn ìlú yẹn ti tà fún ṣé ń gbọ́ mi. bàbá máa bí 100% mo gbọ́ yín sá. wọ́n á sọ pé ká ṣe kíní táwọn olóyìnbó ń pè ní application owó gbà má bínú. a dẹ̀ pé gbogbo èèyàn mẹ́wàá nílùú kan àjọ àgbìfẹ́ ẹja àgbà lọ́wọ́ o. so after all bàbá gba ilẹ̀ náà a máa tà ní. owó tó dẹ̀ mú wa a pín a ní fọ́múlà tá a fi ń pín tí gbogbo ìlú gbogbo wọn pátápátá kò sí ẹni tó máa sọ pé òun gba ẹ̀tọ́ òun nù wọn. tí gbogbo ìlú tó ní kálukú ń pín tá à ń pín sílùú kọ̀ọ̀kan. so
kò sóòótọ́ ní gbogbo nǹkan tí wọ́n sọ fún àwọn àǹdátalẹ̀ àǹdáta irọ́ náà ń pa irọ́ pátápátá nítorí pé wọ́n fẹ́ irọ́ náà ń pa irọ́ pátápátá nítorí pé wọ́n fẹ́ bí ajagun gbalẹ̀ sórí oko yẹn òun náà ṣe ń sọ gbogbo yẹn bẹ́ẹ̀ kó dẹ̀ tí wọ́n ṣe lè pẹ́ tó ń bẹ̀ òfin ó máa mú wọn bàbá ẹ ṣé mo dúpẹ́. torí òfin ó ga ju ẹni tó ṣe lọ.